ẹ bá ń pa Àdùnní Adé o, Àdùnní Adé o, Àdùnní Adé o, Olúwa ṣì ń dára o, Adéọlá o, ọmọ Olúwatayọ̀ tí sọjọ́ ìbí lò ní gangan mò ń perí hùn. Aláṣẹ Tunex ló rán mi wá o, tó ní ń bọ́ gbèlédùmarè ga, ó ní ń ṣiṣẹ́ wéré, kí n ṣe wéré o, kí n bọ́ relé àwọn bàbá rẹ̀. Ẹfọ̀n alààyè ní ṣẹlẹ̀ o, ànìjẹ́ ń bọ́ rẹ̀ bẹ́sẹ̀ ń dáná adániwáyé o, adáni mo gbàgbé ẹni ìṣẹ̀mí rẹ lé lọ́dún ni mo ṣe wá fògo fókọ rẹ. Elédùmarè dànsákì rẹ̀ rèé o, ọmọ Ẹfọ̀n alààyè, ó yá mọ́ gbọ́ bí mo ti relé àwọn bàbá rẹ̀ gangan. Ìwọ lọmọ olókè kó mo kégùn, òkè málàyé tìlé ogun, ọmọ èdúlé àwọn Ẹfọ̀n kúmọ̀yé o, Ẹfọ̀n kúmọ̀yé o, Ẹfọ̀n kúmọ̀yé o. Bẹ́fọ̀n alààyè sani ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Arẹwà lóbìnrin ọmọ ní sálàwọ̀ lágbára Ọlọ́run ọba, òjòjò wá kí sowó kó mọ̀ lè nàjà, kókókó lárọ́ tálẹ̀ o, àjíǹde ara yóò mọ̀ jẹ́ fọ́ni lágbára Ọlọ́run ọba. Àní lókèlókè lẹ́múrú sí, òkè òkè lọ́mọ̀ọ́rẹ́ lágbára Ọlọ́run ọba. Èdùà tó wájú ó lé lọ́dún yóò mọ̀ ṣe níbẹ̀rẹ̀ ohun rere fún ọ. Aláṣẹ Tunex ó ní ń sọ fún ọ wípé àní péjú fojú sunkún rẹ̀. Happy birthday to you o.